Hosanna, enyi Jesu Kristi, oba aiku. Kabiesi, hosanna, enyi Jesu Kristi, oba aiku. Egbega, enyi Jesu, enyi Jesu Kristi, oba aiku. Kabiesi, hosanna, enyi Jesu Kristi, oba aiku. Egbega. Egbega, enyi Jesu, gbogbo omo Olorun, enyi Jesu Kristi, oba aiku. Kabiesi o, Olorun mi, mo yin Jesu Kristi, oba aiku. Atobi ju. Egbega, enyi Jesu, gbogbo omo Olorun, enyi Jesu Kristi, oba aiku. Agbe oga, baba, afope fun Jesu, enyi Jesu Kristi, oba aiku. Baba un pa wa mo Jesu nda bore bo wa idi ope wa re o e ba wa dupe Jesu un pa wa mo baba nda bore bo wa idi ope mi re e ba mi dupe Jesu un pa wa mo Ayeraye ndabo rebo wa, idi ope mi rehe o, eba mi dupe. Ami, toruko Jesu. Psalm 37. Psalm 37. Verse 39. Shugbon, lati owo oluwa wa ni igbala, awon olododo. Oun ni abo won ni igba iponju apata yiraye olorun abo wa olorun asa wa olorun baba wa olorun awon baba wa baba yiraye a fi ope ati iyin fun o iwo ni abo wa ni ojo gbogbo iwo ni abo wa ni gbogbo ojo ta ti lo ni odun yi iwo ni abo wa ni ojo tutun Iwo ni abo wa ni ijade. Iwo ni abo wa ni iwole. Iwo lo fi abo re bo wa loju orun. Iwo lo fi abo re bo awon omo wa. Iwo lo fa bobo ebi wa. Iwo lo fi asibori abo re bo wa ti o fa ibi o fi ba wa. Olorun abo wa. Olorun asa wa. Olorun agbara wa. Olorun ibi isade wa. Apata ayeraye gba ope wa ni oruko Jesu. Olorun to tun gbojule, Olorun to tun gbokanle, Olorun ti ki sun. Olorun agbe oga tori pe ngba ti a sun, iwo Olorun wa o sun. Agbe oga po fi abobo wa loju orun. Agbe oga po fi abobo idile wa loju orun loju ala tomo tomo. Adupe pe arogun idagiri ni ogojo orun. Baba dupe asibori abure. To tu ti fi bo wa ni ojo tutun adupe pe bi a ba se jade ti a tun wole lenu ise lo ni gbogbo irin ajo wa loni o fi abo re bo wa a o ni ni ipin ibi a ni jade le iku lowo a ni jade le arun lowo o fa abo re bo wa lenu ise o fa abo re bo wa nibi ti iku wa nibi ti aisan wa a ni ni ipin buruku o je imi ni fun wa ni ojo tutun baba wa ti nbe ni orun gba ope wa Baba wa ti nbe ni orun gba eyin wa adupe pe a le fi ibi ikokore se abo wa ro Olorun wi pe sugbon Oluwa ohun ni abo fun awon olododo baba dupe pe lati owo Oluwa
ni a tun ti silekun ojo oni la tun ti bere ise iyanu toni oluwa olorun abo wa gba ope wa gba eyin wa ti a ba ti n pe oni ojo tutun oluwa ma da won oruko re laye wa laarin wa loruko jesu gbogbo ebi adura wa ko wa si iwaju re fun wa ni agbara emi mimo re emi mimo ko ran wa lowo ninu adura ro emi mimo ko gba se adura ise loruko jesu ka ma se ri eniyan kan ti o kigbe pe o ni aro yi ti o ni ri idahun ayo ohun ti a ba tun ni aarin wa laaro yi ninu adura orun ko tu loruko jesu ohun ti a ba de orun ko de loruko jesu iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èyí tí ó ṣe fọwọ́ bò ó jẹ́ ìpín ti ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ jésù kristi ògo àti ìyìn àti ọlá ó jẹ́ ti ọlọ́run ààbò wa a ó máa fi ọpẹ́ àti ìyìn wa fún ọtí ti ayé lórúkọ ńlá jésù kristi olúwa wa àmì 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 lórúkọ jésù kristi gbogbo ẹ̀yin tí ẹ gbàgbọ́ pé kì í ṣe security tí ẹni nínú ilé yín ló ń pa yín mọ́ ẹ gbàgbọ́ pé ọlọ́run ni ààbò yín ọlọ́run ni òdi yín ọlọ́run ni àṣà yín ẹ jẹ́ ká pa àtẹ̀wọ́ ńlá fún ọba àwọn ọba ní àárọ̀ ẹ̀ ní ọlọ́run ààbò mi ẹ ṣé o ọlọ́run tó ń pa mí mọ́ ọlọ́run tó ń dábò rẹ̀ bò mí o olúwa ò ṣé o ayérayé ò ṣé jésù ò ṣé jésù ò ṣé máa fi ọpẹ́ yẹn fún ọlọ́run ààbò rẹ ní àárọ̀ ẹ̀ Ọlọ́run ààbò mi tó dáàbòbò mí tó dáàbòbò ọmọ tó dáàbòbò aya tó dáàbòbò ọkọ Ọlọ́run tó dáàbòbò ìdílé wa Ọlọ́run ààbò wa òṣè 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 Jésù òṣè fún àṣeborí ààbò rẹ lórí ayé wa lórúkọ Jésù olúwa wa. Jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 84 orin 84 page 70. Mímọ́ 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 Olódùmarè ní kùtùkùtù ni ìwọ́ gbọ́ orin wa. Mímọ́ mímọ́ oníyọ̀nú jùlọ ológun mẹ́ta láì olùbùkún. Orin 84 We shall be blessed in the name of Jesus. La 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 Mimo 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 Olódùmarè Mimo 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 Olódùmarè ni kutukutu ni wo ogbori wa mimo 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 o ni yonu julo o logo meta La olubukun mimo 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 awon to royin won fi ade wura won lele yite reka Kerubu anserafu woleni wajure wotosiwa tosiwa titi mimo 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 bo Ba omo bi oju eleshe ko le ri ogore iwo nikan
lomu ko tun se lomi wi le nu agbara ati ni ife mimo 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 o lo dumale gbogbo ise re nile loke lo oyin mimo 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 oniyo nuju lo o lo go meta la o lu bu kun gbàdúrà sí Ọlọ́run tó ń gbé ibi mímọ́, tó ń wọ mímọ́, tó ń sọ mímọ́. Ọlọ́run náà yóò fi agbára mímọ́ rẹ̀, yóò fi fún gbogbo àbàwọn ayé wa, gbogbo ohun tí ó dára nínú ayé wa yóò mú kúrò ní àárọ̀. Ẹgbẹ́ oyin sókè ní Ọlọ́run mímọ́, Ọlọ́run mímọ́, Olódùmarè, Ọlọ́run mímọ́, mo fi ògo fún ọ, torí pé o jẹ́ Ọlọ́run mímọ́, torí pé o jẹ́ mímọ́, ó ní ẹ jẹ́ mímọ́ bí bàbá yín Ọlọ́run tó ṣe jẹ́ mímọ́. Ní òwúrọ̀ mo dúpẹ́ torí pé Ọlọ́run mímọ́ ni ọ́. Mo dúpẹ́ pé ó fi agbára rẹ, ó fi sọ omi ara ìjẹ ara mi di mímọ́. Ní ọjọ́ tuntun yìí, gbogbo àbàwọ́n, gbogbo ìdọ̀tí ayé mi, nígbà tí mo wá sí ọba àwọn ọba, Ọlọ́run mímọ́ ológun mẹ́ta olùbùkún, mo dúpẹ́ pé ayé mi yóò di mímọ́. Mo dúpẹ́ pé omi ara ìjẹ ara mi yóò gba àtúnṣe, ayé wa yóò di mímọ́ lónìí. Ọlọ́run mímọ́ tó ń gbé ibi mímọ́, Ọlọ́run ńlá. A fògo fún ọ, a sì yìn fún ọ, fún agbára ìyàsí mímọ́ rẹ, èyí tó fi dúró gẹ́gẹ́ bí Ọlọ́run mímọ́, fún agbára tó fi ya omi ara wa, tó fi ya ìjẹ ara wa, tó fi yà á sí mímọ́ ní ọjọ́ tuntun yìí, fún agbára tó fi sọ ayé wa di mímọ́, fún agbára tó fi sọ ilé wa di mímọ́, fún agbára tó fi ṣiṣẹ́ ògo nínú ayé wa lónìí. Ọlọ́run mímọ́, Ọlọ́run gbọ́pẹ́ wa, wá sọ wá di mímọ́, gbàdúrà ní àárọ̀, ó ní ẹ jẹ́ mímọ́. Bí bàbá yín ti ń bẹ Ọlọ́run ti jẹ́ mímọ́. Olúwa nípa iṣẹ́ ìsìn àárọ̀ yìí, Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Gbogbo àbàwọ́n àìmọ́ ayé mi, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Olúwa sọ ilé mi di mímọ́. Sọ àgọ́ ara mi di mímọ́. Gbàdúrà sí Ọlọ́run. Olúwa sọ àwọn ọmọ mi di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Yà mí sí mímọ́. Yà ilé mi sí mímọ́. Yà omi ara mi sí mímọ́. Yà ẹ̀jẹ̀ ara mi sí mímọ́. Ọlọ́run mímọ́. Ọlọ́run tó ń gbé ibi mímọ́, Ọlọ́run tó ń gbé inú ìmọ́lẹ̀ tí òkùnkùn lè ráyè níwájú rẹ̀. Máyà bó sí náyà, Olúwa fi agbára rẹ ní ọjọ́ tuntun yìí, fi yà wá sí mímọ́, fi yà ilé wa sí mímọ́, fi yà ọmọ wa sí mímọ́, fi yà ìrìn àjò ayé wa sí mímọ́, fi sọ wa di mímọ́, fi fọ ahọ́n wa mọ́, fi fọ ẹ̀jẹ̀ wa mọ́. Agbára ìyàsí mímọ́ rẹ, Olúwa sọ ọ́ kalẹ̀ ní ọjọ́ tuntun yìí, sí ayé wa sọ ọ́ kalẹ̀, sí àárín wa sọ ọ́ kalẹ̀. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lórúkọ Jésù Olúwa wa. Ọlọ́run ní Psalm 37, verse 35. Psalm 37, verse 25. Èmi ti wà ní èwe, èmi sì ti dàgbà. Èmi kò tí ì rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí irú ọmọ rẹ̀ kí ó máa ṣàgbé oúnjẹ. Ṣé àgbà Ọlọ́run gbọ́ bẹ́ẹ̀? Dáfídì sọ̀tàn sọ̀tàn, ó ní èmi ti wà ní èwe ni mo sì tún ti dàgbà, èmi kò sì rí kí a kọ olódodo sílẹ̀, tàbí kí irú ọmọ rẹ̀ kó máa ṣàgbé. Ọlọ́run tó máa ń pa májẹ̀mú mọ́ láti orí òbí dé orí ọmọ, dé ọmọ ọmọ, dé ìran kẹta, ìran kẹrin, dé ìran kẹwàá. Ẹ̀jẹ̀ ká kígbe sí Ọlọ́run náà ní àárọ̀ yìí. Ọlọ́run nítorí májẹ̀mú rẹ̀, Mo ti wá ní àárọ̀ Olúwa, nítorí májẹ̀mú rẹ lórí ayé mi, nítorí májẹ̀mú rẹ lórí ìran mi, nítorí májẹ̀mú rẹ lórí ìgbàgbọ́ mi,
Olorun pe emi ti wa ni ewe emi si dagba emi ko ri ka ko olododo sile ni Oluwa gbo ohun ebe mi ni ojo tutun yi Oluwa gbo ohun ebe mi mo to ti wa ni ojo tutun yi Olorun lati wa wa iranlowo re mo wa lati wa wa anu re mo wa lati wa wa oju rere re Oluwa gbo ohun ebe mi ni ojo tutun yi e kigbe e ba Olorun soro Olorun to n gbo ohun ebe aladura nitori ma jemu re o Oluwa gbo ohun ebe mi ni aro yi lori aye mi gbo ohun ebe mi lori omo mi gbo ohun ebe mi lori ise mi gbo ohun ebe gbogbo bi ti a ba fe ki Olorun ko gbo ohun ebe wa e je ka bere si ba Olorun soro ni kutukutu ojo ti a wa yi loruko Jesu ni oruko Jesu ni oruko Jesu Kristi Olorun emi ni mo Olorun to n gbo ohun ebe aladura o oro re wi pe emi ti wa ni ewe emi si ti dagba emi ko ri ki ako olododo sile tabi ki iru omo re ki o ma sagbe onje Oluwa Olorun to ma n pa majemu mo nitori majemu re lori aje mi loni Oluwa gbo ohun ebe mi ko si da mi lohun nitori majemu re lori agbo yi Oluwa nitori majemu re lori oke segandogo Oluwa gbo ohun ebe wa ni aro e ko si so egan aye wa di ogo ni oruko Jesu Kristi Oluwa nitori majemu re ni ori agbo yi ni aro e Oluwa gbo ohun ebe wa ko si so ibanuje wa di jo oruko Jesu Oluwa nitori majemu re lori aye awon omo wa bi a ba tin kepo ni aro e gbogbo isoro lori omo Oluwa gbo ohun ebe wa ko si dahun Oluwa nitori majemu re bi a ba se n kepo lori ise wa lori oro aye wa lori oro orilede wa lori irin ajo wa lori oro ebi wa Oluwa ma gbo ohun ebe wa Oluwa ma dahun Oluwa ma dahun Oluwa ma dahun Oluwa ma dahun Olorun to n dahun adura Oluwa nitori majemu re ni aro e ohun ebe wa ni ko gbo ko si da wa lohun loruko Jesu Oluwa wa ma je ka gbagbe lati gbe awon mi wa wa si waju Oluwa mo gbadura pe Olorun to ma n so egan dogo Olorun omi adun yo pase adun sinu omi na yo si di eje Jesu fun iwenumo aye eni kokan loruko Jesu eje ka ba oba awon ba soro ni ojo tutun ni kutukutu aro ti a wa ba oba awon ba ni aro eni gbogbo ese Oluwa ti o ni je ko gbo won ebe mi laaro Oluwa dariji mi fi eje Jesu Kristi we mi mo adura loruko Jesu loruko Jesu loruko Jesu Kristi emi mi mo enikeni to ba bo ese re mole ako pe ki yo se rere ni eni to ba jewo to si pe ese sile yo ri anugba Oluwa ninu adura ojo tutun ni ni ajo aye mi loni ma ba Olorun soro Oluwa anu ni mo fe ri gba anu to sogo ninu idajo anu ore ni ko fun mi loni gbogbo ese ti ran ese mi ese omo ese obi ese ka ni arin wa ese to le fa idiwa ti dina Oluwa fi eje Jesu pa ise wa re fi eje Jesu pa akosile ise ati iji ese lori aye wa Oluwa bi a ti n jewo re ni aro e bi a ti n jewo pe gbogbo ona ninu ese la loyun wa ninu ese la gbebi wa ese ti ki je ki adure eyan gba Oluwa fi anu fun danu ninu aye eni kankan ni aro e ninu idile wa ese ti ma n fa ijiya ibe ni wipe ti o ba si ese ijiya ko si Oluwa dari ese waju wa dari ese orilede waju wa ese maju lagbara lori adura wa Olorun ko se be loruko Jesu Oluwa wa Olorun pe mo ti wa ni ewe emi si dagba emi ko ti ri ki ako olododo sile tabi ki iru omo re ko ma sagbe ko n se onje nikan le yan ma n sagbe eyan ma n sagbe ninu emi ninu ara e so fun Olorun wo ma yi ka ko skandaya egan oye ni egan oye ni mo sare to Jesu lo egan oye ni o mo ti domo igbala o egan oye ni mo sare to Jesu lo egan oye ni o mo ti domo igbala o egan oye ni gbogbo egan ati ise owo re mo ko o egan oye ni egan oye ni mo sare tete to Jesu mi lo egan oye ni o mo ti domo igbala
Baba mi man gba aso e gan lala mi o aso e gan emi o wo aso e gan wole mo aso e gan baba mi man gba aso e gan laye mi o aso e gan lele fa aso e gan bora mo aso e gan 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 Baba mi man gba aso e gan lala mi o aso e gan lele fa aso e gan bora mo aso e gan awon kan ni emi agbe yo lenu e je ka so fun Olorun Oluwa ki ya ma ba je mi ni mo se wa sodo re gbogbo emi agbe Oluwa le jade ninu aye mi ohunkohun ti e ti a le ma se agbe re ni aro e Oluwa nitori ma jemu re ba emi agbe wi ninu aye mi emi aini emi aito emi kuka emi nini emi kosi ma ya la bonta ya Oluwa ba emi agbe wi ninu aye mi ba wi loni Olorun ba emi agbe ona to gba wa jo gba de jade ba Olorun soro loruko Jesu loruko Jesu loruko Jesu Christi Olorun emi mi mo ori Olorun ba emi agbe wi ninu aye wa ba wi Oluwa ninu aye omo mi ba emi agbe wi Olorun emi mi mo le emi to nsagbe jade ninu aye mi emi to nse agbe Oluwa le jade ninu idile mi le jade gbadura emi agbe emi ti o je niwe so be emi ti o je lomo emi ti o je loko Oluwa le jade ninu aye mi Olorun le emi agbe jade ninu ile wa ninu aye wa emi agbe Oluwa le jade Dafidi wi pe mo ti wa ni ewe emi ti di agba emi ko si ti ri ki agbagbe olododo tabi ki iru omo re ko ma sagbe onje Oluwa gbogbo emi agbe emi aini emi ponju loruko Jesu Oluwa fi adu agbede fi adu agbe jade ninu aye eni kokan lo si iboji Oluwa lu emi keyan ma sagbe Oluwa lu pa ni aye eni kokan loni wo emi ti o je ki ko loko at age of 40 50 Oluwa ba emi na wi emi agbe gba ibinu ati idajo Olorun loni loruko Jesu Christi loruko Jesu Oluwa wa je ka so fun Olorun oro Olorun pe Oluwa ni abo wa ni igba ikanju je ka so fun Olorun Oluwa gbogbo to wu ki a ti ko sile ninu ojo oni Oluwa fa bobo mi bi mo se n wole bi mo se n jade Oluwa fi abo re bo mi o nje omi ni ma mu Oluwa fa abo re bo adura loruko Jesu loruko Jesu loruko Jesu Christi Olorun emi mi mo Olorun abo mi Olorun to mo fi abo bo wa ni gbogbo igba abo wa ni igba iponju Oluwa gbogbo irin ajo gbogbo nje ta je omi ta mu oro ta so ibi ta lo mo bere fun asibori abo re ti o se si kuro Oluwa fi abo re bo wa fi abo bo awon mo wa ohun to wu ko le ma sele ninu aye loni ofa to wu ko le ma fo ni osan ofa to wu to le ma fo ni oru ofa to wu to le ma fo ni aro Oluwa fi abo bo wa ofa ibi majo ba wa ofa ibi majo dodo wa ofa ibi majo dodo omo wa ofa ibi majo dele wa ofa ibi majo ba moto wa ofa ibi majo ba okan wa ofa ibi majo ba aye wa Olorun abo wa abo wa ni igba iponju dide ko da won oruko re Oluwa fa abo re bo wa ni ojo tutun ojo ologo yi abo Olorun ko je ipin wa Olorun ko gbo ko gba ko se be loruko Jesu Oluwa wa loruko Jesu Oluwa wa je ka lo si Psalm 5 Thank you, Holy Spirit. Bikika wane aro ini ye Psalm 5. 1 to 12. Fieti si oro mi, Oluwa, ki si aro ye mi. Fieti si onwe kun mi, oba mi, ati Olorun mi. Nitori pe odore ni enyo magbadura si. Ohun mi ni iwo gbo ni owuro Oluwa ni owuro ni emi o gbadura mi si o
emi o si ma woke nitori iwo ti iwo ki se olorun ti se inu didun si wa buburu be ni bi ko le ba ogbe awon agberaga ki yo le duro ni waju ire iwo korira gbogbo awon onisese iwo pa awon tin se ikerun oluwa yo korira awon eni eje ati eni etan sugbon bi o se ti emi emi o wa sinu ile re ni opolopo anu re ninu eru re ni emi o teriba si ya tempili mimo re to mi oluwa ninu ododo re nitori awon ota mi mu ona re to tara ni waju mi nitori ti otito kan ko si ni enu enikeni won ika kika ni ira inu won isa oku ti o si sile ni ofun won aran won ni won si pon ni iwo da won lebi olorun ki won ki o ti ipa imo ara won subu ja won kuro nitori opolopo ire koja won nitori ti won ti sote si o nigba naa ni gbogbo awon ti o gbekele o yo yo lai won o ma ho fun ayo nitori iwo dabo bo won ati awon ti o fe oruko re pelu yo ma yo ninu re nitori iwo oluwa ni yo bukun fun olododo oju rere ni iwo si fi yi kabiasa eleyi ni oro olorun olorun ko bu si oro re oruko jesu kristi oro olorun wi pe ohun mi ni iwo gbo ni kutukutu owuro oluwa yo gbo ohun wa o se pataki ki a ma rewesi ninu adura kutukutu owuro jesu kristi ti ka lara re oro olorun wi pe jesu kristi ni opo igba yo ji ni kutukutu owuro yo lo gba adura si baba re kilode ti o fi dara ki a ma bo olorun soro ni kutukutu owuro tori ni kutukutu owuro a o le fi irin ajo wa le lowo ni kutukutu owuro a okan wa balẹ ati wa ninu pakaleke phone call this that ni pataki julọ olorun ati angeli kutukutu se pataki si won ta ba wo olorun ninu iwe mark chapter 1 verse 35 Amen. Mark chapter 1, verse 35. O si dide ni owuro ki ile oto mo, o si jade lo si bi iju kan nibe ni o si gba adura. Ki ile oto mo ni afemojumo, Jesu Kristi jade lo. Opolopo to ba sumo mi dada, o ma gba won niyanju pe ti o ba mo pe o feran olorun ti mo nsin ti o feran olorun yi ninu aye mi a dara ki o ba olorun na pade o ni asiko to ni ka ba ohun pade tori pe olorun ki se oju saaju eniyan kankan ti jesu kristi to je omo olorun jesu kristi fun ara e to je adura to ba le ji ni kutukutu owuro fun kini lati le lo ba oba awon oba pade melo melo wa ni awa na asiri olorun nbe pelu awon to ba beru re ni kutukutu owuro lo le ba olorun soro ni kutukutu owuro lo le ba lo fi le fi gbogbo irin ajo re lo le fi le lowo ni kutukutu owuro njo o fe lo fun interview oni danwo se ojo wedding ojo birthday ojo christmas ni kutukutu owuro ajiwa tete dide ki awon ti o interview gan ko to ji wa tete dide ki awon to fe gbogun ti oko to kan to bere si gbogun wa tete fi won sun olorun oni ni kutukutu owuro ni emi o ma gba adura mi si odo re iwo yo si gbo ohun ebe mi mo gba adura ni ojo tutu pe olorun yo gbo ohun ebe wa e ma je ki a gbagbe ti adura kutukutu owuro se pataki e je ka ran ara ye wa leti ka ran ore leti ni kutukutu owuro ba olorun soro e so fun olorun olorun nitori pe mo ji ni kutukutu owuro ni ojo tutun gbogbo ibi tan ti seto sinu ojo oni oluwa te ibi naa mole oluwa mu iwa buburu awon eniyan buburu ati iwa eto ibi ta ti to sinu ojo oni oluwa gbogbo eto ibi ta ti to
sinu ojo oni lori aye ni lori omo oluwa temole soda san adura loruko jesu kristi olorun to po ni pase agbara olorun emi mimo tori awa ba oni kutukutu owuro bere lati irin ajo wa ni ati iseju gbogbo ibi ekun ose gbogbo itiju ti ota gbe kale ninu irin ajo ni lati fi da wa loro lati fi da aye wa loro oluwa temole so imo sadofo so imo isan dofo gbogbo nkon e to le mu idakule ba aye mi loni oluwa gbogbo nkon ona kona ti ota mi fe gba lati pa mi lekun fi ya je mi loni oluwa temole ona re ko sokunkun ko ma yo loruko jesu oluwa wa ni gbogbo awon eniyan buburu ati iwa buburu won oluwa da won lejo loni iwa buburu ati eto awon eniyan buburu oluwa fi da won lejo oluwa fi da won lejo gbogbo iwa buburu ati eto buburu awon eniyan buburu oluwa fi da won lejo loni fi da won lejo loruko jesu oluwa wa loruko jesu oluwa wa oni nitori nigba na ni awon to gbekele o yoyo lati lai won o si ma o fun ayo nitori iwo yo da bobo won so fun olorun latori ni di atele so oluwa da bo re bo mi ma je ki n se kunge ibi ma je ki n rin ni jo ti ebi n pona ma je ki n gba ku oni kuku oluwa mo ti bere rin ajo ojo tutu oluwa da bo re bo mi oluwa da bobo mi ma je n ba won ni pin buruku lojo tutun yi oluwa fa bo re bo mi oluwa fa bo re bo ile mi oluwa fa bo re bo omo wa oluwa fa bo re bo ohun irinse wa ma ja ni pin buruku oro olorun wi pe tori pe iwo olorun nitori iwo yo da bobo wa nitori ti a fe oruko re pe awa ti a si fe oruko re how ma yo oluwa fa bo re bo wa ni jade ni wole asibori abo ko wa lori omi ara lori eje ara lori kidney lori liver lori lungs abo olorun ko wa lori gbogbo awon omo wa oni oluwa yo si fi oju rere yi ka bi asa oluwa olorun ni ojo tutun yi nitori ma je mu re ati oruko re fi oju rere re yi wa ka bi asa fi oju rere re wo wa bi aso fi oju rere re wo awon omo wa fi oju rere re wo idile wa gbogbo to le to soro se oluwa nitori oju rere re kari gba ile ayo wa kari gba iwosan ko je ti gbogbo awon omo re ni aro olorun to po ni pase agbara ohun gbogbo ti a gbohun ebe wa soke lati kepe o ohun gbogbo ta bere ohun ta bere to le wa oluwa se fun aye ni kokan loni ni oruko jesu kristi asa ti ko wi pe ohun mi ni iwo o gbo ni owuro oluwa ni owuro ni emi o gba adura mi si o iwo emi o si ma woke oluwa ti gba adura ati ni ireti esi ayo lati oke wa lati iseju ilo iwosan pipe lati oke wa idande lati oke wa iranlowo lati oke wa anu lati oke wa ko je ipin wa loni olorun ko gbo olorun ko gba olorun ko se be ugo ni fun olorun ni oke ohun loruko nla jesu kristi oluwa wa ami loruko jesu kristi.